pé á bẹ̀ lẹ́bẹ̀ kan má sọ pé ó sáré rówó kan fẹ́ lọ fi ṣáájú kan ọ̀rọ̀ ojú kọ̀ọ̀kan máa lè ṣojú mọ́ ẹ dáadáa. tó bá di ní ọjọ́ rọ̀ ń ṣètò àwọn nǹkan kan lẹ̀ tẹ́ wẹ̀ wíwẹ̀ tẹ́ sì wá jẹ àṣìjẹ kan. ló ṣe tó báyìí ó ní kò sáájọ tó wọ́n tí ì ṣe kò síbi tó wọ́n tí ì lọ pàbó ni gbogbo ẹ̀ já sí. mo ní kó dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀ tó pàdé mi nítorí pé mo ní bàbá kan mo ròyìn. mi ò lọ sọ́dọ̀ bọ̀dá rọ́kùn máa dúró sílé. tó bá lọ bẹ̀ tó bá fẹ́ wá jẹun tá ló máa fẹ́ lóúnjẹ. ìwọ náà ti ń try bó ti mọ̀ ọ́ ṣe dáadáa. ó wá mú fake money ó wá ná fún mi níbí báyìí. Fake money kẹ. go bó ṣe like mother like daughter. ẹ kò sọgbọ́n tẹ̀lé dásí kò sí nǹkan kan tá a lè ṣe. kò sí kankan tá a lè ṣe sí o kílẹ̀ ò tó sún lónìí ọgbọ́dọ̀ mélòó mi tá a fi pààrọ̀ rẹ̀ wá bí bẹ́ẹ̀ kọ́ gbogbo ibi tó ti wọkọ̀ dé ọ̀fẹ́sẹ̀ ní kọjá bẹ́ẹ̀.